A kí yín ní orúkọ Olúwa. Ní òwúrọ̀ yìí, a máa kọrin inú ìwé onírúurú 14. Nínú ìrìn àjò mi bí mo ti ń kọrin lọ, ẹ máa bá wa ká lọ. Kí Olúwa kú pẹ̀lú wa. Àmín. Ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí Káfárì, sí ibi ẹ̀jẹ̀ náà. Ìdánwò ló gbé nínú lọ tàbí ìdílé. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ́
máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo ni kí n gbóhùn sókè pé mo gbọ́ ìjà tán mo dé ilé mi. Hallelujah. Amen. Thank you. Share the program to your loved ones. Hallelujah. Amen.